ìrọ̀rùn ti dé. bẹ́ẹ̀ni nínú fún àyàfù ìbẹ̀rù bójó ó ti wá dọ̀rọ̀ ìtàn pẹ̀lú Sheu Baye international best travels and tours. Sheu Baye international travels and tours òótọ́ inú àti bẹ̀rù Ọlọ́run ni wọ́n fi gbé e kalẹ̀. ọ̀pọ̀ ló ti tipasẹ̀ wọn rè lú òyìnbó torí iṣẹ́ wọn dá wọn lójú láì ní bayobayo nú. student visa visiting visa working visa flight booking hotel reservation bó jẹ́ iṣẹ́ hajj tàbí humurah ẹ fọkànbalẹ̀. ohun tí wọ́n fi dá yàtọ̀ ni wípé wọ́n gbàwé gbòǹtẹ̀ ìjọba àpapọ̀. ìlú wo lẹ́yìn fẹ́ lọ lókè òkun bíi Canada America Australia France Germany Netherlands UK Sheu Baye ni ẹ yọjú sí tààràtà ní shop 1 Adokiade Plaza lórí òkè téńté tẹ̀ bá ń ti fagbèsà lọ sẹ́ Benisa Hotel lọ́ṣogbo. email sheubayeinternational@gmail.com telephone 0702-616-9781 tàbí 0810-275-0225. Sheu Baye Best International Travels and Tours, your most preferred choice in global travels.